Ah! Olódùmarè ò wá ṣàánú fún wa. Àbẹ́ gbogbo ẹ̀ ti wá dá páropáro. Wọ́n ní a mọ́ sunkún mọ́. Bẹ́ẹ̀ ọ̀fọ̀ sì yéé ṣẹ̀. Ẹkún sì là á fi dárò ìyèkan ẹni tó lọ. Ohun gbogbo wá di lódìlódì. Àbẹ́ gbogbo kó ṣe dá ní lọ́rùn. Nígbà ayé ba àwọn baba ńlá wa, wọn á ní kò séwu lóko àfi gìrì àparò. Oko ọ̀hún ló ti wá dẹ̀rù tètè yí Ọlọ́run ọba. Béèyàn bá lóko, ó lè mọ́ bọ̀ wálé. Bí ò bọ́ sọ́wọ́ àwọn Fúlàní ajínigbé, ó lè bọ́ sọ́wọ́ àwọn bòròrò agbénipa. Ewu lọ́tùn, ewu lósì, inú ewu là ń gbé. Ọlọ́run, kí la ó wá sí báyìí? Bẹ́ẹ̀ wọ́n lẹ́ni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Àtúndáko. Màálù tó jẹ́ kí ohun ọ̀gbìn wa ó gbádùn lórílẹ̀-èdè tá a sì níjọba. Ẹ̀yin ìjọba wa, ẹ bẹ̀rù Ọlọ́run. Ìgbàlẹ̀ nìyẹn ni ẹnìkan ò láyé o. Ẹ rántí wípé ẹ̀yin lẹ wà ń bẹ̀ lónìí, ẹlòmíì ni ó wà ń bẹ̀ lọ́la.